èmi mo níyà ọkọ mi o, èmi mo níyà ọkọ mi, bóun mi máa kọ́lé fún èmi mo níyà ọkọ mi o, bóun mi máa ra mọ́tò fún o, èmi mo níyà ọkọ mi o, èmi mo níyà ọkọ mi, bóun mi máa kọ́lé fún èmi mo níyà ọkọ mi o, bóun mi máa ra mọ́tò fún o. Mo dé bí mo ti ń dé Ọláyẹmí ọmọ Elédùmarè mo dé ire lójú owó máa rí orí mi àfiré ire sani wọ́n máa rí lójoojúmọ́, gbogbo etí tó ń gbọ́ mi pátá ire ire kàǹkà, ire kàbìtì, ire fẹ̀ǹfẹ̀, ojú rere la fi wọ́wọ́ ojú rere la fi wà tẹ ilẹ̀kẹ̀, ojú rere sálà fi ń wo ọmọ tuntun, ojú rere la yóò fi máa wò wá lójoojúmọ́. Àní Lizzy ló gbé mi wá bí ó ní bóun kí màmá ọkọ òun dáadáa, ó ní Ọláyẹmí ọmọ Elédùmarè ìyá ọkọ mi òní ní sọjọ́ bí, ó ní ìyá rere níyá ọkọ tí mo ní ó ní ìyá ọkọ bí ìyá lọ́lọ́run jogún fún mi. Ọláyẹmí ọmọ Elédùmarè ó yá bá mi kí kó bá mi kí dáadáa, òní ní sọjọ́ bí, Mama Brown tí sọjọ́ bí lónìí mo wá kí. Lizzy ló ní ọdọọdún ní sápò orúwé ó ní pé ọdọọdún lẹ̀wá máa ń wá, ó ní ọdọọdún la máa rọ̀mọ́ bí lórí àtẹ, ó ní Ọláyẹmí ọmọ Elédùmarè bá mi pé pẹ́pẹ́ lòún ṣe láàárọ̀ ìyá ọkọ mi àdàgbà àdògbò lágbọ̀rọ̀ lọ́wọ́n ọba, ó ní bá mi wí fún wọn pé ọdọọdún ní lásán lógúnlógún ó ní wípé ọdọọdún nìkan so lọ́gbọ̀nlọ́gbọ̀n, ó lọ́dọọdún ló máa wà nínú owó nínú ọlá nínú àìkú balẹ̀ ọ̀rọ̀ lágbọ̀rọ̀ lọ́wọ́n ọba. Màmá Samson ó kú ọjọ́ ìbí òní Lizzy aya ọmọ rẹ ló ní kí ọ dáadáa, ó ní èmi mo níyà ọkọ mi bá mi kí dáadáa ó ní ìyá rere níyà ọkọ tí mo ní ó ní màmá Ọlámídé ní jẹ́ ó ní bá mi kí kó bá mi kí dáadáa ìyá ọkọ rere níyà ọkọ tí mo ní, ó ní bá mi pé àlékún owó àlékún ọmọ lágbọ̀rọ̀ lọ́wọ́n ọba, ó ní bó ti ń kó dàgbà tó ní dàgbàyà, ó ní òkè àgbà lógún yóò orí ẹ má jò jábọ́ lọ́lá ọlọ́run ọba. Màmá Ọlọ́ládé sani mò ń ké sí lọ́wọ́lọ́wọ́, inú ilé ló bá wà owó dé ẹ̀yìnkùlé ló bá wà owó kankan lé Ọláyẹmí ọmọ Elédùmarè nípẹ̀rí rẹ̀ Lizzy ló rán mi wá bí aya Brown ló rán mi wá bí lónìí, ó ní pé pẹ́ẹ́pẹ́ lòún ṣe láàárọ̀ lágbára Ọlọ́run ọba, ọdọọdún ló máa wà lágbára Ọlọ́run ọba, ikú nípa gbogbo iṣẹ́ tó ṣe rẹ̀ lágbára Ọlọ́run ọba ó máa jèrè wọn ó ní ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíràn jẹ́ ó ní pé gbogbo àwọn ọmọ tó bí pátápátá ló máa jèrè wọn lọ́kọ̀ọ̀kan lágbára Ọlọ́run ọba, ó ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run ọba, ó ní ìfaragbàlùwẹ̀ ọmọ lágbára Ọlọ́run ọba, ikú nípa àwọn ọmọ tó bí onímọ̀kú ọmọ lágbára Ọlọ́run ọba Màmá Ọlọ́ládé tí sọjọ́ bí lónìí mo wá kí owó Mama Brown ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé lágbára Ọlọ́run ọba. Happy birthday to you ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé lágbára Ọlọ́run ọba Lizzy ní kí n mú ọ̀rẹ́lé bàbá rẹ̀ gangan ọmọ ẹ̀gbọ́n ọmọ Lísàbí ọmọ àgbà
gbòǹgbò àkàlà o ọmọ eríjogún ọlá o ọmọ òsínlẹ̀kùn pẹ̀lẹ́kùn dé ọmọ ẹni dúdú òsì nílé pupa tí ń bẹ nílé ọmọ bẹ́ẹ̀ ṣe ẹ̀gbá tó mọ sẹ́yìn oró tó tún ṣẹ́tẹ̀ẹ́gùn ọmọ aládéjọ bí o ọmọ sẹ́tìmù mi kíkan ìsàlẹ̀ ọ̀rọ̀ àsìmọ́dún yùngbà o ọmọ ogun yàn ọjọ́ fòrò ní pópó oró bàbá yín lòun ò jẹ mòròkà kan lẹ́bẹ̀lẹ́bẹ̀ fòrò ní pópó oró bàbá yín lòun ò jẹ àsáró ọjọ́ mo ṣe fòrò ní pópó oró bàbá yín lòun ò jẹ nígbà tó wá dọjọ́ kẹrìndínlógún oró bàbá yín wà bá lórí òkè téńté ó ní ìyàn kẹrìndínlógún kọ́mọ ló ti bu ó ní ọkà ọjọ́ kẹrìndínlógún kọ́mọ ló ti bu ó ná sáró ọjọ́ kẹrìndínlógún kọ́ mo ló ti bu ó ní sẹ́mi ò mọ̀ pé yán tó bu lọ́rọ̀ ọmọ jẹ́ o ọlọ́gà tó bu lọ́rọ̀ ọmọ jẹ́ o ó ní àsáró tó bu lọ́rọ̀ ọmọ jẹ́ o àti wọ́mú lọ́rọ̀ kẹ́ o àgbà tó bá kẹ́ wọ́mú níṣẹ́ ló sọ̀rọ̀ jẹ ni ẹ̀gbá tó mọ sẹ́yìn ọ̀rọ̀ tó tún ṣẹ́tẹ̀ egun ọmọ akẹ́tì mú mi kíkan ìsàlẹ̀ ọ̀rọ̀ àti mọ́dún gbà ọmọ lisa bí àgbòǹgbò àkàlà o kò sóhun tí wọ́n ń ṣe ní mẹ́kà tẹ̀yìn kì í ṣe lẹ́gbàá lákè wọ́n mú mi sẹ́mìsẹ́mì ní mẹ́kà ẹ̀yìn mo dògùn lẹ́gbàá lákè wọ́n gàrà fáàní mẹ́kà o ẹ̀yìn golúmọ lẹ́gbàá lákè lẹ́wọ̀n ọmọ òsínlẹ̀kùn pẹ̀lẹ́kùn dé ọmọ eríjogún ọlá o ẹ̀gbá alákè mọ́ jó ọmọ máa jó lọ́fà ọmọ jó gbẹ̀rú màmá jó gbẹ̀kọ́ tó rẹ́rú nísìnyí ẹ̀kọ́ kì í sì yàn o ọmọ adé ní wíjọ́wíjọ́ o gbogbo irun rẹ̀ nígbà lẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ ọmọ òru là á ṣèkà o ẹni bá ṣèkà lọ́sọ̀ onífarare lọ́lé bàbá tó bí ọlọ́mọ ó délé kí ní ẹ̀wẹ̀wẹ̀ mo ní mo fẹ́ mọ̀rọ̀ lé bàbá yín gangan o mo gúnyàn lẹ́bẹ̀lẹ́bẹ̀ mo roka kan lẹ́bẹ̀lẹ́bẹ̀ mo ní mo fẹ́ mọ̀rọ̀ lé bàbá tó bí ọlọ́mọ kàkà kí wọ́n fọ̀rọ̀ yín hàn mí pẹlẹbẹ igi ni wọ́n gbélé mi lọ́wọ́ ó délé kejì ẹ̀wẹ̀wẹ̀ mo ní mo fẹ́ mọ̀rọ̀ lé bàbá tó bí ọlọ́mọ mo gúnyàn lẹ́bẹ̀lẹ́bẹ̀ mo roka kan lẹ́bẹ̀lẹ́bẹ̀ mo ní mo fẹ́ mọ̀rọ̀ lé bàbá yín mo ṣàṣẹ́rù ọjọ́ kàkà kí wọ́n fọ̀rọ̀ yín hàn mí pẹlẹbẹ igi ni wọ́n gbélé mi lọ́wọ́ ó tún wá délé kẹta ẹ̀wẹ̀wẹ̀ mo ní mo fẹ́ mọ̀rọ̀ lé bàbá tó bí ọlọ́mọ mo gúnyàn lẹ́bẹ̀ mo roka kan lẹ́bẹ̀lẹ́bẹ̀ mo ṣàṣàrò ọjọ́ mo ní mo fẹ́ mọ̀rọ̀ lé bàbá tó bí ọlọ́mọ kàkà kí wọ́n fọ̀rọ̀ yìí hàn mí pẹlẹbẹ igi ni wọ́n gbélé mi lọ́wọ́ mo wá ní kí ló dé wọ́n ní sẹ́mi ò mọ̀ pé àwọn egúngún lóbìnrin lè ṣe o àwọn gẹ̀lẹ́jẹ́ lóbìnrin lè mọ o wọ́n ní sẹ́mi ò mọ̀ pé bóbìnrin bá fojú kòrò lé bàbá tó bí ọlọ́mọ ọ̀rọ̀ á sì gbé lọ ní o ilé ọmọ sẹ́tì mú mi kíkan ìsàlẹ̀ ọ̀rọ̀ á sì mọ́dún yùngbàyùngbà o ẹ̀gbá tó mọ sẹ́yìn ọ̀rọ̀ tó tún ṣẹ́tẹ̀ eégún ẹ̀gbá méjì ò gbọ́dọ̀ jára wọn níyàn bí kan bá ń wí èkejì á sì máa ní báwà ilé ọmọ lisa bí ọmọ eríjogún ọlá o wọ́n sọ pọ̀dún láyé lágbára Ọlọ́run ọba ikú nípa lágbára Ọlọ́run ikú nípa àwọn ọmọ tó bí lágbára Ọlọ́run ọba o Brown ní kí n kí ọ aya Brown ní kí n kí ọ nísì ní jẹ́ Zara ní kí n kí ọ lágbára